alẹ́ ẹjọ́ náà ta débẹ̀ a bá ń tẹnẹ́ lọ mo rí gàlà kan kò dúró lára gbó báyìí gbóyè tí mo gbà jáde báyìí àwọn ẹ̀ sì wà lẹ́yìn mi òun náà kó tó begun léyìí àwọn ibi tí gbégi lódò ó gélé yẹn gíga báyìí ni wọ́n bá rí ààrẹ lára gẹ̀ ló ṣe bàrà nígbà tí ń wò báyìí odò lúfà ikea lúfà wọ́n bá tọ̀ ọ́ lọ wọ́n á sọ fún ọmọ ní àwé ní ẹlẹ́rìn ní ikú òun ò rí